Mú kí gbogbo èèyàn lólùfẹ́ mi. À ń jẹ ìkuru kó tán àwọn kan tún gbọ́n owó ìsúná àwò. Few days back, bàbá wa olóyè Sunday Igboho sọ̀rọ̀ nípa Ìbà Gani Adams. Wọ́n ní àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin àwọn àti Ìbà Gani. Kódà wọ́n gbóríyìn fún Ìbà Gani pé àwọn mọ àwọn iṣẹ́ tí bàbá yìí ń ṣe lábẹ́lẹ̀ lórí ètò ààbò ilẹ̀ Yorùbá àti láti rí pé ìfẹ́ wà láàrin àwọn lọ́balọ́ba. Ṣùgbọ́n ẹ wá wo nǹkan tí àwọn èèyàn wa tó wá gbé jáde lẹ́yìn ìgbà yẹn. Tẹ́ ẹ bá gbàgbé láti bí ọ̀sẹ̀ méjì mẹ́ta sẹ́yìn báyìí ni àwọn tó ń gbé kinní jáde ti bẹ̀rẹ̀ sí sóríṣiríṣi fídíò tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kùgbákùgbé sí Ìbà Gani Adams tí wọ́n ń ṣépè fún, tí wọ́n ń parọ́ mọ́, tí wọ́n ń bú. Lẹ́yìn ìgbà yẹn ni bàbá wa olóyè Sunday Igboho wá jáde pé òun ò ní wàhálà kankan pẹ̀lú Ìbà Gani o, pé àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin àwọn, pé oyè tí Ìbà Gani jẹ pé òun ló tọ́ sí. Ẹ wá wo nǹkan táwọn èèyàn gbé jáde ń sìn. Ẹ wọ́n nǹkan tí àwọn èèyàn gbé jáde, ẹ̀yin náà sẹ́yìn rí bẹ́ẹ̀ ẹ wo àǹtí Lady K, ẹ wo nǹkan táwọn náà post. Àrólé bàbá tẹ́ntẹ́, ẹ wo nǹkan tí wọ́n post. Mo dẹ̀ ń bẹ̀ wá ni, a ní a fẹ́ bá àwọn kan jà tàbí ok ẹ má ṣe sọ pé a fẹ́ bá àwọn kan jà, a ní a fẹ́ lé àwọn tó ní wa lára sẹ́yìn, àwa wa ń kọjú ìjà síra wa. Ṣé kìí ṣe èdì, ṣé kìí ṣe ẹ̀fún, ṣé kìí ṣe èdì, ṣé kìí ṣe ẹ̀fún, because mi ì mọ nǹkan tí ẹ fẹ́ gbà nínú gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Lóòótọ́ orí social media silent lẹ́nu ọjọ́ mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ yín ò rí traffic débi pé máa generate owó, ẹ wá ń wo topic tó máa hot àmì tó máa trend, but ayé ò ní rò pé ṣe lẹ̀ ń wówó mọ̀. Gbogbo nǹkan tẹ́ ń sọ nípa Ìbà Gani wọ́n á ní òótọ́ ni. Bí ìgbà tí ọ̀gá wa àrólé bàbá tẹ́ntẹ́ máa sọ̀rọ̀, ó ní àwọn kan ò tí ì gbà Ìbà Gani gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ jọ sẹ́yìn lẹ fẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sá, àbẹ níyàn tẹ́ fẹ́ fi sílẹ̀ lẹ́yìn, sẹ́yìn níyàn tẹ́ fẹ́ fi sílẹ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn ni, àbí olórí ẹbí yín ló ń fìyàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Káwọn sọ pé torí bẹ́ẹ̀ lẹ́yìn ò tí ẹ̀yin ò ṣe fọwọ́ sí. Ẹ tún sọ wípé olórí ẹ̀ṣọ́ Aláàfin ni Ààrẹ Ọ̀nà Kakanfò, kò yẹ́yìn tẹ́lẹ̀ ni, bàtẹ́ gbọ́ tẹ̀yìn ẹ̀rú báyìí. So bẹ́ẹ̀ ṣe tó yìí, àrólé bàbá tẹ́ntẹ́ bẹ́ẹ̀ ṣe tó lójú orí mọ̀ta Ààrẹ Ọ̀nà Kakanfò, bẹ́ẹ̀ ṣe tó yìí ẹsẹ̀ ń gbọ́ ni pé Aláàfin ló máa ń fẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Ṣé bẹ́ẹ̀ ti pè ní olórí ẹ̀ṣọ́, ẹni olórí ẹ̀ṣọ́ Aláàfin ni pé kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kí wàá lè wá ń pariwo pé kò wọnú igbó tí àwọn kan sí, kí lè wá ń pariwo sí ẹ̀ẹ́dẹ́ fi sílẹ̀ náà. Tí bá ti ní mọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá pé Ọ̀yọ́ ló wà fún, ẹ̀ẹ́dẹ́ fi sílẹ̀, kí wàá lè ń pariwo, kí ló ń ka yín lára ń bẹ̀. Ẹni kí kíní kan sáwọ́sá, ẹni kó ojú tọwọ́ ẹlẹ̀ sílẹ̀ tó ń pariwo kílẹ̀ fẹ́ kó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ, ó ń dìtẹ̀ olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho jáde pé òun àti ẹni yìí àwọn ò ní wàhálà láàrin àwọn, ẹ̀yin wá ń sọ jáde pé ó ń dìtẹ̀, ó ń bínú ẹ̀. Kí ló tẹ́ fẹ́ forí àgbò méjì mú mi ní kòtò, kí ló tẹ́ fẹ́ dá wàhálà lẹ́yìn ilẹ̀ Yorùbá. Ẹ̀yin blogger Odùduwà Nation náà lẹ forí ọkọ̀ Odùduwà Nation yẹn lẹ fi orí ẹ̀ sọ́gi, lẹ forí ẹ̀ sọ àpáta lórí ìtùkùtù yín, lórí bẹ́ẹ̀ sì máa ń búra yín, tẹ́ máa ṣépè fún yín lórí social media. Alábítẹ́ ti discourage àwọn èèyàn ń pọ̀ Odùduwà Nation yẹn. Tẹ́ máa parọ́ tó nítumọ̀, tẹ́ máa pamọ́ra yín, tẹ́ máa ṣépè fún yàrá yín. Alábítẹ́ àwọn èèyàn ti wò pé sáwọn táwọn fẹ́ tẹ̀lé lélẹ́yìn nìyẹn. Ẹ wá rí pé ọ̀rọ̀ Odùduwà Nation ò trend mọ́. Ẹ wá ń wò pé báwo lẹ ti máa generate traffic sórí social media yín, eléyìí tí wọ́n ti monetize page ẹnu yín, eléyìí tí wọ́n ti monetize channel ẹnu yín. Ẹ wò pé kí lẹ lè ṣe, òní pé kẹ́ parọ́ pé Ìbà Gani àti bàbá olóyè Sunday Igboho ń jà, kẹ́ máa parọ́ pé olóyè Sunday Igboho ń lépa bàbá Ìbà Gani. But àwọn èèyàn ò ní wò pé ẹ̀ ń wá owó ni, àwọn èèyàn ò ní wò pé ẹ̀ ń wá owó ni, wọn ò ní wò pé ọgbọ́n àtijẹ́ lẹ̀ ń wá, gbogbo nǹkan tẹ́ ń sọ ìwà rò pé òótọ́ ni. Nígbà tẹ́ bá wá fi ọ̀rọ̀ ẹnu yín tẹ́ fi yà wá nípa ẹjọ́, báwo wá ni a ṣe fẹ́ achieve nǹkan tó yẹ ká achieve. Ṣé ẹ rò pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ṣé ẹ rò pé nǹkan tí olóyè Sunday Igboho lè dá nìkan ṣe ni?
olóyè Sunday Igboho lè dá nìkan ṣe. Olóyè Sunday Igboho lè wà ní Ogun state, kó wà lọ́yọ̀ state, kó wà ní Kwara state, kó wà ní Èkìtì state, kó wà ní Ondo state nígbà kan náà. So instead of you guys, you these bloggers, so-called Oduduwa Nations bloggers, kẹ́ ẹ máa fi ẹnu yín tún nǹkan ṣe ṣe lẹ́yìn fi bàjẹ́ lẹ́yìn fi ń balẹ̀ Yorùbá jẹ́ ẹ̀ẹ́dẹ̀jọ́ kẹ́ stop ẹ̀. Mi sọ wípé Oduduwa Nation ò rí lè o, ẹ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ torí àwọn tó ń ṣe Oduduwa Nation àwa mọ̀ wọn ní láti jáde wá sórí social media. Àwọn ìyẹn ìgbà tó rí bàbá Akíntóyè lórí social media last, ìgbà tó rí bàbá professor kejì yẹn lórí prof kejì yẹn lórí social media last. We have so many people like that, so many. Ṣé rò pé ọ̀rọ̀ Oduduwa Nation yìí ṣé orí social media náà ti máa ń fún yàn ni? Orí social media kọ́ ni wọ́n kó èkì tó máa ń pariwo gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ rí pé ìgbà tí wọ́n ti sọ pé àlàyé wá ọ̀rọ̀ yìí ò kí sórí social media ẹ rí pé ó ti kọ́sọ̀nà rẹ̀ bọ̀ ẹ̀yin torí pé ẹ fẹ́ generate traffic ẹ̀ ń wọ́wọ́ sórí page yìí sórí channel yìí every day by day ẹ̀ ń jáde every second ẹ̀ ń jáde tẹ́ bá níṣẹ́ gan ṣé ẹ máa jókòó sórí social media ni? But social media ẹ ti sọ di investment yín reason ni àwọn èèyàn ò dẹ̀ mọ̀. But please be warned, àfẹ́ wà láńlẹ̀ Yorùbá ẹ̀yin ní kọ́kọ́ lẹ́nu ilẹ̀ Yorùbá àfẹ́ wà lẹ́jọ́ ẹ má dàárín olóyè Sunday Igboho àti Gani rú. Gani náà ní àwọn bloggers táwọn dáhùn náà lè máa fún yín lésì but òye làgbà wò àwọn náà ní àwọn èèyàn àwọn followers ẹ̀ but àwọn bloggers ẹ̀ àwọn èèyàn àwọn media personnel don't let me call them bloggers àwọn media personnel ti àwọn ní làákàyè wọ́n máa ń ronú jinlẹ̀ kan tó sọ̀rọ̀ so oríṣi tí wọ́n fi fún yín lésì ni ó yẹ kí wọ́n máa fún yín lésì káwọn náà máa tẹ́jọ́ máa ṣe rọ̀bọ̀ rébé but no so please ẹ stop gbogbo elétẹ̀ ń ṣe yìí ẹ jọ̀ọ́. Adémadé lórúkọ mi ẹ bá mi share fídíò yìí ẹ má dé gbàgbé láti follow page mi Adémadé backup ẹ bá mi follow ẹ jọ̀ọ́ bye.